grandọ̀sà mo ti rí ọ̀nà àbáyọ sí ìyà oúnjẹ alátijọ́ ẹ̀ torí dandan ni a gbọ́dọ̀ lówó àbọ̀mọ̀ bá. dandan ni o kódà ó kúkú ń lóyún. ríṣákì ọ̀nà tani mo rò wí nǹkan sí ọ. ẹ mọ̀ bínú mo bá yín ṣeré ni. má máa wọ ọba ní ṣeré mọ́. ṣe bá àgbàlagbà ní. àgbàlagbà ní tani mo lè wí sí ọwọ́ kan lù ọ́ lè ṣe mọ́. rafa má bínú ṣe bí mo bá yín ṣeré ó kúkú lẹ mọ́ mú bínú. èsè ní má bínú ta ló mọ̀ kún yóò ń bẹ lọ́kàn ẹ̀ àbáyé ìyá wí ọmọ ń lo bàbá ń lo ọmọ lẹ́sàn-án kan ni. ó dẹ̀ mọ̀ bínú gbà. má mọ̀ kún yọ ọmọ wíṣẹ́ lẹ́dàá mi o. mo ti gbọ́. ságbà. rafa bó lẹ ti rí ìwé. ìwé àkáǹtì òkú wọn babalá bàbá mi ni wọn á dà kọ síbẹ̀ ọmọ ká torí mo ti jáwọn ewé yà á lò àmọ́ kúnlẹ̀ á wò bóyá ṣé èsì wí mo ti ṣèwé já ọmọ ká sí ní èlé mọ́ owó sí ẹ̀gbẹ́ kan lápapọ̀ bóyá ká. a wá ewé túkù. fúnkẹ́. ìyá ń pè ní túkù ó dà mọ́. ewé jọ̀gọ̀dọ̀. she what? èyí ni jọ̀gọ̀dọ̀. ewé pòkòtùà. ìlú hàn kọlu. ìyẹn ti ń bọ́ káàdì. nǹkan ń ṣe ọ́. sábà ń gbéwé jáde máa pè kó pè. ó dẹ̀ ká. ewé you be mumu. You think say you dey wise. You are a mumu ṣé man. kò parẹ́ kún kọ́ mi síbẹ̀. wọ́n parẹ́ ó dà bóyá ewé ilé ìjẹ iye ilé ìjẹ pópó ewé pópó yẹ ká mú bá. àti ewé small bado. mo dá mọ̀ olókèrè atátó ìyọ́dún bó ṣe rà. ewé pìsàpìsà. ìyọ̀ làámú tẹ́lẹ̀ gbogbo ewé ọ̀hún lè. pẹ̀lú ìgò Chelsea kan. Man U ni bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ̀ kan yìí mo kọ síbẹ̀ sẹ́sí sáàka ọ̀fọ̀ rẹ̀ jàre bá ṣe lu ọ̀fọ̀ rẹ̀. Gangaria. ṣé a bá flọ́ṣà. ọjọ́ mọ̀ kò yọ mọ̀ pé ọjọ́ mọ̀ kò yọ ìyẹn gbólóò yóò bẹ́ẹ̀ gbólóò yóò mọ̀ lágbára yóò lè yani ní wèrè mọ́ ni sáàka kí ní dáadáa. Gangalewe ẹ̀fọ́. Gangalewe. You be mumu. Èmi rè ẹ̀gẹ́. Olùlẹ̀. nínú ọ̀fọ̀ àti ìpèlú ewé o lọ tí ń ṣe ọ̀fọ̀ káyé o èmi kọ́ lọ yà ní wèrè. Láfẹ́ má lọ. Ẹ̀yin lẹ mọ̀. Tẹ́mi tí ẹ̀ náà kọ́ síbẹ̀. Òsínwín. Ó sì gbádùn fídíò yìí o. Ó yá jọ bá a sí ẹ̀rẹ̀ sì rí wíwọ́ kílíkì lórí líǹkì yóò ń bẹ lórí fídíò yìí. Subscribe sí YouTube wa @BabaIgbomina.